káàárọ̀ ẹ̀yin ọmọ. Ẹ káàárọ̀ olùkọ́. Lénìí, a máa kọ́ yín bẹ́ ṣe lè kà láti orí 6 títí dé orí 10. Ṣé ti ṣe tán ẹ̀yin ọmọ? Bẹ́ẹ̀ ni. Ó dáa, ẹ jẹ́ ká kọ́ o. 6. Mẹ́fà. 6. Mẹ́fà. 7. Méje. 7. Méje. 8. Mẹ́jọ. 8. Mẹ́jọ. 9. Mẹ́sàn-án. 9. Mẹ́sàn-án. 10. Mẹ́wàá. 10. Mẹ́wàá. Ó yẹ ká tẹ́wọ́ fúnra yín.